Mama jẹ ti.
Isoro aye mi ma ma nje lo titi. Mo nbe oba to da sa ma to fe. Oba bi dari afa. Allahu akbar. Ba mi do mi bi mo se fe. Atoma ataya mi ti mo ba fe. Mo fe pale mo de fe lo mo to. Hello, Dami. Sano mi. Hello, Dami. Boba se le ukori. Amada si bi da ku mama egeri. Ola unjo wawa se mi lolori. Ola baba adama yi alori. Ori mi jo wawa se mi la pesi. Ori mo si ba mu mo di ma esi. Olorun jo wo ma se mi lo mesi ona to ti di ile ku to ti ti ma mi da ko je o si gbogbo n ti mo n fe ni mo wi oluwa ti ma yi sa wa wi fase soro mi o sani soro mi fase soro mi ateni ba wu bo wi. Ola baba kolade oyo wi ati baba wa bi gama wi se ga bana bi mu mama ye ba mo ni la da ti ba be ru ba mama na wo si la ko sallallahu alaihi wasallam ayi na wo ye ti ba mo ni be sallallahu alaihi wasallam se ga bana bi mu mama mama o ba mi yo ba ta ba London. Akoko baba se nkan to jo mi loju gba ti won wa si kan wa si Nigeria o ni won ti so le kan ibi ti baba wa si ibi ti mo wa o ya ko to 200 kilometers ti ko ba ju be lo baba wa de Nigeria won ni Afa Ahmad mo ni now ni bo ni odo e text address le si bi mo nbo ma o to wa ka ti meta leyin gba ye mo npe mi mo ni fe se mo ni ara kokola ni ko le yin wa e je wa ba yin. Aba n o wu mi ni o fe wa ki e ba n pariwo lo o wa baba nu wa pe alaja blacki asilade pe mo so mu ahmed ko tesi adresi esi mi ko tesi e ani o ba mi pe ti o ba de mo tun tesi esi mi iye aba yẹn ba tun pe ni pada mo pe a si wa gbọ adugbo baba agbalagba ki ni mo ni ti maa fi to awon lari ibe. Iwa ń wọlé ìwà ń jáde yẹn lọ wa ká tó wí ká tó fọ ọ̀rẹ́ mi ti tẹ́sí àdírẹ́sì sí bàbá ìtì máa kàn gbọ́ ni pé mo ti wà níbi báyìí wá jáde wá bá mi bàbá ó fún mi lójú bí o rí kankan fi ṣe yín lálejò ojú ọ̀nà àmọ́ mo tún kí nílẹ̀ ní pé sàlámù àdékò wa rahmatu lai wa rahmatu lai wa rahmatu lai wa rahmatu lai. Nígbà wo wá wọ ni ní ìtumọ̀ adé ìjẹta mo ti ẹ̀jẹ̀ sọ́wọ́ òtútù tó pọ̀ ni. O ya ìwé ti wá kásẹ̀ ńlẹ̀ báyìí nígbà tí mo fa agbáka àwọn bàbá mi ẹlọ́run pé à sáwùdí tí mo ti gbó àti dubai yìí gbóná ni nàìjíríà náà orú mú bẹ ni a ti wá fún adé lọ́nà báyìí ló wá tutù tó wáyìí ọlọ́pàá sáánú wa o. Bàbá wa ní tó bá di ní èmi sunday ló kú ọlọ́run kí n yọjú sí àwọn ní àná mo wá ní mo ti gbọ́ mo wá fún programu kan ní àná mo parí programu yẹn tọ́jú abiyago méjìlá lálẹ́ ni mo sọ wọlé. Báyìí ṣe àti káàdì mo ṣe mọ nígbà tó mi nígbà yìí mo bá sùn lẹ́yìn tá a ti jẹun láàárọ̀ kan
ojú orun yẹn ni mo wà bàbá dẹ̀ ní ṣe tọ́jú àwọn alágbó kan ojú orun ni wọ́n wà ní bàbá wa jí nílẹ̀ pé amen ṣé bí mo ní kó yí ojú sí mi ẹ yòókù àdébí kí ni mo mọ ebi ò sí irú ọlọ́run rí o mo bá sáré dìde lẹ́ẹ̀kan náà nígbà yẹn dìde láì mú wa ojú àbò pé ọjọ́ wa ti lọ́tò tọ́ mo wá rí pé rúù bàbá ń pè mí nìyẹn àwọn bá débi báyìí láàárọ̀ yìí wọ́n ní ó ní tán fi hàn wọ́n káwọn tó jáde láàárọ̀ pé ní tó o bá wí ní ìbàyí lè ní àṣẹ ọlọ́run ẹ wá sí yí tẹ́mi náà wí ẹ fi kú yìí tí wọ́n sọ fún wọn nínú ilé gbogbo àṣẹ tó bẹ lára bàbá ọlọ́run kò má gbà lára ìjà àfà ìjà wìláyà tí gbogbo ayé mọ̀ tó bẹ lára bàbá tó yẹ pé fi ìjà máa lè là ni wọn ti ń lo ọlọrun níjó parẹ mọ náà balabi ni muhammadu sunla iwájú ọlọrun ẹ dákun ẹ bá mi náwó sí bàbá wọn ní kẹsẹ iná àti iná kàkan fún mi lẹẹkan ẹ fún wa bá mi ṣe iná àti iná kà fún bàbá náà ẹ gbogbo ìgbà sí bàbá bá máa lò wọn lọmọ jẹ wọn fi ìlera lọ wọn pẹlú wa ní kíkó jọ fún yín lápapọ̀ bàbá kò ní bàjẹ́ lọ balabi ni muhammadu sunla béèyàn bá ṣe ké tó ṣe pariwo tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ti ṣàánú tiẹ̀ náà lọ ẹni pé bá ti nàka yẹn yìí tó kú ọ̀dọ̀ wa lọ bàbá yìí tó mi bàbá yìí tó bàbá bàbá mi bọ̀ kí irú ẹni báyẹn wá máa wá ṣe yẹn gẹ̀gẹ̀ báyẹn ẹ̀rù ọlọ́run gbà mí mo rí pé nìkan àwọn tí wọ́n bí mi ni wọ́n rí lára mi mo dẹ̀ sọ di last time nígbà tí mo wá ìgbà mi bí bàbá tó bí ìyá mi ṣe rí ni bàbá mi ó ti ẹ̀gbà pé kí ni fọ́tò bàbá mi ẹ bá ń gbọ́dọ̀ pé mi dà bàbá mi ó yà mí sí mi láàyè bàbá mi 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 mo ṣe fún wa kí yín kú ilé ní sílẹ̀ kan pé salamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa rahmatulahi wa barakatuh. tí mo yẹ kí bàbá mo kí gbogbo àwọn mọ̀nyìnmọ̀nyìn nínú àwọn àyànfẹ́ ọlọ́run àwọn tí wọ́n jẹ́ igi àràbà tí ọlọ́run kó ti bàbá tí wọ́n diṣẹ́ yìí mú mi yẹ mi ní ilẹ̀ ṣìṣìmáàlì lọ́wọ́ ọ̀tún mi títí bí ọwọ́ àlàáfíà gbogbo ẹ̀yìn wò ní tẹ́ǹbẹ̀ lórí gbogbo tí bàbá bá ti ń ṣàdúrà tẹ́yìn bá ti ń ṣe áámi ọkàn àwọn jàmọ́ yìí balẹ̀ ní agbára ọlọ́run àṣẹ ara yín ọlọ́run òde jọ fífi àti ara yín ní agbára ọlọ́run gbogbo ibi tẹ́ títọ́ ọlọ́run òde orí tẹ̀dára mo kí gbogbo ẹyin bàbá wa lọ́kùnrin mo kí gbogbo ẹyin wa lóbìnrin mo kí gbogbo ọjà wọ́n yàtọ̀ àmọ́ ní lápapọ̀ mo kí gbogbo agbára sàlámù àlẹ́kùn wa rahmatulah ya barakatuh. mo tún wá kí gbogbo àwọn ọmọdé lọ sùn láì tá gbẹ nílé àyè pé sallallahu alayhi wa sallam bàbá mi ní dísẹ́mbà ọlọ́run gbéṣẹ́ kanna mi ṣe ẹ̀gbọ́n mi ní ẹlọ́run ọlọ́run ní káwọn máa ṣiṣẹ́ fún àlìjẹnu táyà tọ́lọ́run fi sọ fún níwù yíyà sí bàbá kalẹ̀ kan àdẹ́bí láwọn tí mo ṣiṣẹ́ púpọ̀ ju ẹ̀yìn náà ìgbòkó yìí ìbílẹ̀ alábẹ́rẹ́ programu kan lórí facebook mo àti àsàlátù dàtí ya 100 million lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n láàyè àwọn jàmá sí bẹ́ẹ̀ bí mo ti wá dé àyílẹ̀ ní àwọn kan tí wọ́n sọ fún mi pé tábà ti kí wọn fẹ́ ká tún kí gbogbo àwọn tọ́jú àwọn ọmọdé lọ́sùn láti wọ́n bẹ́ẹ̀ àyè lóko wọn wá ní tí wọ́n ti mú ọmọdé lọ́sùn láti ẹ̀sìn wọn wọ́n lọ́wọ́ báyìí pé sábà láwọn ayé wọn sọ̀rọ̀ ẹ yóò kó àgbẹ̀bí tí mi wọ́n ní kí n bẹ ọlọ́run fún yín lórí ahọ́n àwọn nínú àṣẹ bọ́lọ́run pa àwọn táwọn dẹ̀ wò pé mo fẹ́ràn ẹ̀wẹ̀ ọmọdé yìí tó wí bẹ̀ báwọn jàmá yìí ẹ wá sọ kẹtẹ ẹ̀rú dẹ̀gbà mi ẹni yìí tó wí nígbà tó wá ọlọ́run gbà á táwọn ẹni níwájú ọlọ́run èmi kọ́ ni mo wí ẹnu báyìí ẹni kí n wí níjọ́ yẹn ní tó yẹ kẹ́ sọ ni pé èyí tí mo sọ pé kó o wí tó o lẹ̀ wí yẹn ọlọ́run gbà á bóyá tún wí mí bóyá sípà káàtì tèmi kọ́ náà ti fẹ́ jáwó àkáàtì ti lé ẹ yòókù ẹ̀ lọ́bi kíni òmíràn ẹ̀ àbíbẹ̀ wá kọ́ ni ẹ ṣeun tó gẹ́gẹ́ bí bàbá tí wọ́n á sọ mi ẹ wá tẹ́wọ́ sọ̀rọ̀ láàrin sẹ́yìn kan èyí tí mo bá tẹ́ ṣe lé ní kùránì ni bí kùránì ṣe tóbi tó kò sí ẹbu ayé kan tó tẹ̀ béèyàn ò bá mọ̀ pé agbára wà kó súnmọ́ kùránì o agbára kùsọ́ èdè ó ní máa hu ìbá ti ká tù
Ni agbara Olorun gbogbo awon ti won ta ku si boro ti won ni bo tin da fun e ya ko ba de ni mo ta won
ni agbara olorun ati ase re ninu ibanuje ni bodo gba jere si mo ni ri bo ma fe mo le ni no aye re ola muhammadu rasulullah opoye odi asetabu wa kaaba kullu jabbarin ali oba wan ko jalo inje jabbaru nje ami le kenna le kaba so npe baba e gbo nton wi wan ni jabbaru ati anidu jabbaru ma anidu walo pofo oba ni ta lo to be ni lu to wa yi o la won be ni kan ni oba ni lo ku o wa aba ku won de oba ni kilo ki le gbe saya temi ya bi de bayi e so be jabbaru anidu kilo nke yen o ni qur'ani ah kini nje qur'ani o ni muhammad olorun fi ran e yo gba lebi o ni boy muhammad wa o ni wa tai muhammad gba ni madina bayi o kan ra won jade ni oba yen wa ni e ti si keuke ohun tóhun jẹ́ jàbáàrù mi bàbá tóhun ní jẹ́ àníìlú ẹ̀yin wá ní jàbáàrù àníìlú yóò pòfo kóhun tó pòfo ẹ̀yin yóò pòfo ní àní ó wá mú kùránì yẹn ó wá ya sọ́nà mẹ́rin ó ní ọlá pẹ́yẹ sọ pẹ́yìn kọ́ lẹ sọ́ ni o tó wáyé pé mo mọ bí tọ́ba tẹ́ ló sọ ọ̀rọ̀ yìí wà ní ohun jẹ́jẹ́ nílé bá lọ́ba àti muhammad tẹ́ ni wọ́n fi rẹ́ náà àmọ́ màá ya nísìn ó wá ya kùránì yẹn ó wá kọ orí ẹyọ kan le ó ní àti ìdúkú ńlá jàbáàrì ni àníìlú ṣé wọn tága láyé ló ń sọ pé jàbáàrù àti àníìlú ló jìyà ó ní wàhá ànàdá àga jàbáàrù ni àníìlú ó ti kó tó ń jẹ jàbáàrù àti àníìlú ó ti kó lè nìyẹn bí jàbáàrù lórí ó ní ìlà amájí ìtàrọ bákà yọ ọmọ aṣírí tó bá dídọ ọgbẹ ìyá kìlámọ tó bá dọdọ ọlọwọ bá rẹ fẹjọsùn kó o lọ pé mi ọba ti ń jẹjà báàrù ọmọ àníìlú mo fa ọyọ mo fa ẹyà pátápátá nígbà tó dijọ kẹrin tó ya kúránì ní dèdè aago mẹrin nídàájí ọba ni wọn di kú wọn sì gbàjọba lọwọ rẹ bí wọn sì gbàjọba lọwọ gbogbo ẹ tó fẹ mọ bá lẹyìn ẹsẹ náà jẹ tó ẹ gbé agbára kan ni wọn fi fún tẹlẹtẹlẹ tó fi ń dásù nínú ayé rẹ wọn ò gbà lọwọ rẹ ọlá muhammadu rasulullah. Aya tuwo idoma ahaya simu ina yobi a dari sadi mam ayo gba ka bi ro ro la wa ka so re la je ti ago me ni dadi e o wa mo ta fe bi sele o wa se ti le lori te ka pa ni te ka mo pa ni te ko mo lo ni nigba to ti je bi o ago me ni ro le e ma gba le gona me ni ko lo ya qur'an si nigba to ti je bi o ago me ni ro le ojo na won wa tu wa so wa pa ko pe e ja pa ni a wa ni pa bo àwọn anigawa ẹsìn mẹrin ọtọọtọ káwọn tó ń bẹ sínú mẹrin kí wọn bò káwọn ẹsìn rẹ pọ̀jù kẹtẹ yìí síra wọn àwọn aṣọ ọwọ́ rẹ kan wọn so mọ ẹsìn kan wọn so ọwọ́ kejì wọn so mọ ẹsìn kejì ó kẹyìn síra wọn wọn so ẹsẹ kan wọn so mọ ẹsìn kẹta wọn so ẹsẹ kejì wọn so mọ ẹsẹ kẹrin àwọn anigawa tí wọn mọ ẹsìn ìgbò kí wọn gun ẹsìn yẹn káwọn ana àwọn ẹsìn náà lẹẹkẹ káwọn ẹsìn yẹn wá sá lọ sọnà mẹrin wọn sì ń já òun náà sọnà mẹrin. ẹ o iye ni túmọ̀ máa ń rí bá ti bọ́ tù pẹ́ẹ́nìkan ò ní sọ pé kí ló jẹ yó irú agbára àwọn ẹgbẹ́ fún tó máa ń fẹ́ tákù ọ̀la kúránì wọ́n bá wà lẹ́yìn rẹ wọ́n bá wà lẹ́yìn rẹ tẹ́lẹ̀ wọ́n sì padà lẹ́ẹ̀kẹ́lẹ́ bí wọ́n bá sọ pé mo kó máa nì só tẹ́lẹ̀ ìjọ tí yé ìjẹ́jì rẹ bá ti tọ́ bá ti débi igi ìkíní kan ó gbọ́dọ̀ mọ̀ pé àgbẹ̀mọ ló ń ṣe ọlọ́run la kúránì tèmi bàbá ní kí n bẹ̀rẹ̀ kí n fi bèèrè protection fún ìkádà ara ní àtìgbésí ayé yìí gbogbo ọdún kan ẹlòmíì fẹ́ ń dààmú lọ́sẹ̀ bọ́lọ̀ ló ń dààmú o àwọn èèyàn kan wà tá máa ń dààmú ni wọ́n ní màtá wọn ni wọ́n ṣe bọ́lọ̀ ni àtùgbà tó bá bẹ̀rọ̀ ń dáadáa lọ́wọ́ máa ní ẹbí kọ́ lágbájá ni àwọn àgbà lọ́wọ́ rẹ̀ gbogbo àwọn tí wọ́n fẹ́ máa dààmú rẹ̀ báyìí wọ́n lọ́wọ́ bàbá mi lọ́wọ́ rẹ̀ ẹ̀dàníyàn láàrin ṣẹ́ tó kọ́ yàrá bíbí mùsọ̀ fà á ànábì muhammadu kókó tẹ bá tó ẹ lọ́pẹ̀ ẹ lọ́pẹ̀ alíkì máa ká sí dáadáa gbàgídí ìlànà máa máa lọ ya wà á sí alikára mi ọba tí ń gbẹ́kún aládùúrà bó ti dé olúwa tí ń gbẹ́kún aládùúrà gbàdúrà mi
Ẹgbẹ́ pátí ayé ọ̀pá tó fún ní.
Et tout le monde est aussi. Autrement, vu autrement.